السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Àkọlé ìbánisọ̀rọ̀ mi òun náà ni ẹ̀mí ìjùsílẹ̀ lójú ọ̀nà Ọlọ́run Ọba, ẹwà àti àwòkọ́ṣe rere lára Hazrat Zafarullah Khan Sahib àti Hazrat Syeda Nawab Mubaarakah Begum Sahiba radiyallahu anhuma. Ẹ̀yin olùgbọ́ mi ọ̀wọ́n, ẹwà tí ó tayọ àwọn ẹwà tí àwọn sàhábà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí wọ́n ní kò pamọ́ rárá. Ìyọ́nú Ọlọ́run Ọba tí ò lóǹkà sì ń bẹ pẹ̀lú wọn di ọjọ́ àjíǹde, gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe ìlérí nípa wọn nínú Al-Qur'an wípé radiyallahu anhum wa radu anhu. Bákan náà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wọ́n sọ fún wa wípé àwọn sàhábà tàwọn wọ́n dà gẹ́gẹ́ bí ìràwọ̀ ni, èyíkéyìí nínú wọn tí a bá tẹ̀lé dájú ṣáká àti tẹ̀lé ojú ọ̀nà. Ẹ̀yin èèyàn mi, Ọlọ́run bá jẹ́ kó yé wa nínú Al-Qur'an nínú Suratu Juma wípé wa akharina minhum lamma yalhaqu bihim, àti àwọn mìíràn nínú wọn tí wọn kò tíì darapọ̀ mọ́ wọn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n ti kọ́ sí abẹ́ tafsiri àyà yìí wípé àwọn al-umma Imam Mahdi alayhi salatu wasalam ni ó ń tọ́ka sí, tó ń túmọ̀ sí wípé àwọn sàhábé Imam Mahdi alayhi salatu wasalam wọ́n dà gẹ́gẹ́ bí àwọn sàhábé Ànábì wa Muhammad sallam ni. Lónìí máa sọ̀rọ̀ nípa àwọn sàhábé Imam Mahdi alayhi sallam méjì kan tí wọ́n dá ìmáàmù àsìkò wọn mọ̀, tí wọ́n sì tẹ̀lé, tí wọ́n sì gbé ẹwà ẹ̀sìn, ìtẹríba, ìfiarajìn, ìjùsílẹ̀ èyí tí àwọn sàhábé Ànábì wa Muhammad sallam tí wọ́n ní wọ́n fi hàn lọ́nà tí ò pamọ́ fáráyé. Àwọn sàhábé tí mò ń sọ̀rọ̀ nípa wọn náà ni Hazrat Chaudhry Zafarullah Khan Sahib àti Hazrat Syeda Nawab Mubaarakah Begum Sahiba radiyallahu anhuma. Ẹ̀yin olùtẹ́tí sí mi, a bí Hazrat Zafarullah Khan ní ọjọ́ kẹfà oṣù kejì ọdún 1893 ní ìlú Daska, Sialkot. Wọ́n pàdé Imam Mahdi alayhi salam ní ọdún 1904, wọ́n sì gba bàyà lọ́wọ́ wọn ní ọdún 1907. Hazrat Zafarullah Khan dí ọ̀pọ̀lọpọ̀ ipò mú láwùjọ. Díẹ̀ nínú wọn ni ipò adájọ́ àgbà ní ilé ẹjọ́ ìjọba ilẹ̀ India, adájọ́ àgbà káfàtà fún ilé ẹjọ́ àgbáyé, mínísítà orílẹ̀-èdè Pakistan, aṣojú orílẹ̀-èdè Pakistan fún UNO General Assembly. Kò kúkú kí ń ṣe ipò táyé nìkan ni Ọlọ́run Ọba fún wọn ní ìgbàláàyè láti dìmú. Ọ̀pọ̀lọpọ̀ ipò ẹ̀sìn ni wọ́n ní àǹfààní sí. Bákan náà ní ọdún 1919 sí 1935 Hazrat Muslim Maud radiyallahu anhu wọ́n fi wọ́n ṣe Amir Jamaat Lahore. Ní ọdún 1924 wọ́n láǹfààní àti di akọ̀wé àgbà fún Hazrat Muslim Maud lórí ètò Majlisi Mushawarat. Ní ọdún 1924 bákan náà ní ìgbà tí Hazrat Muslim Maud lọ sí ilẹ̀ Europe fún àpéjọ ẹ̀sìn àgbáyé, Hazrat Zafarullah Khan ni khalifa fún níyọ̀ǹda láti ka ìwé àpilẹ̀kọ wọn fún gbogbo èèyàn, èyí tí a pè àkọlé rẹ̀ ní Ahmadiyat. Pẹ̀lú gbogbo ipò, iyì àti ọlá tí Ọlọ́run bá fún wọn, Hazrat Zafarullah Khan òye sọ ní gbogbo ìgbà pé gbogbo iyì tí àwọn ní wá láti ara èso ìgbọràn sí Ọlọ́run, sí òjíṣẹ́, sí Hazrat Imam Mahdi alayhi salam àti sí Khulafai Ahmadiyya. Ọ̀kan nínú àwọn ọ̀jọ̀gbọ́n láti ilé iṣẹ́ ìwé ìròyìn kan ní orílẹ̀-èdè Pakistan fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ní ọjọ́ kan, tí ó ń béèrè lọ́wọ́ Chaudhry Zafarullah Khan wípé nínú gbogbo àánú tí Ọlọ́run bá ṣe fún yín, èwo ló kàǹkà jù lójú yín? Chaudhry Sahib radiyallahu anhu dáhùn ìbéèrè tí ó wúwo yìí pẹ̀lú ìrọ̀rùn wípé oríire tó kàǹkà jù lójú mi òun náà ni dídá ìmáàmù àsìkò mímọ̀ àti gbígba bàyà lọ́wọ́ Hazrat Mirza Ghulam Ahmad alayhi salatu wasalam. Eléyìí ni bí ìgbàgbọ́ wọn ṣe tẹ̀wọ̀n tó. Kò kúkú kí ń ṣe ìgbàgbọ́ orí ahọ́n àti ìfaraṣe nìkan ni Chaudhry Sahib ní. Tí a bá ń sọ̀rọ̀ nípa níná lójú ọ̀nà ti Ọlọ́run Ọba, Hazrat Zafarullah Khan ò ṣe fi ọwọ́ rọ́ sẹ́yìn rárá o, tí wọ́n kò sì nífẹ̀ẹ́ sí kárìmì rárá. Bákan náà ní Jalsa Salana Qadian ní ọdún 1939, 300,000 rupees òun náà ni wọ́n fi ṣe ìjùsílẹ̀ ní ọdún náà lọ́hùn. Ní 1944 nígbàtí Hazrat Muslim Maud radiyallahu anhu gbé ètò kan kalẹ̀ tí a pè ní Waqfi Jaidad, ìyẹn ìfi ọrọ̀ ara ẹni jìn
fún Ọlọ́run ọba àti ìtẹ̀síwájú ẹ̀sìn. Gbogbo nǹkan yìí ní Chaudhry Sahib pátá ni wọ́n kó sí abẹ́ gìgìrísẹ̀ khalifa àsìkò. Ní ọdún 1973 sí ọdún 1983 tí ìjọ nílò àti wó àwọn ilé kan ní orílẹ̀-èdè UK lọ́hùn láti kọ́ ìmí tí wọ́n sì nílò owó láti ṣe gbogbo eléyìí, gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ wípé kò ń ṣe ìlànà ọjọ́ láti gba owó èlé. Fún ìdí èyí wọ́n kọ lẹ́tà sí Hazrat Chaudhry Sahib fún ètò ẹ̀yáwó kan wípé kí wọ́n yá ìjọ ní £100,000. Hazrat Chaudhry Sahib sọ wípé nígbàtí lẹ́tà yìí tẹ àwọn lọ́wọ́, wọ́n ní ara wọn kò lélẹ̀ rárá, tí ó sì ń sọ sí ọkàn wọn wípé gbogbo ọlá tí mo ní, gbogbo ipò tí mo ní látara ìtẹ̀lé àti ìgbọ́ràn sí khalifa àsìkò ni àti ìtẹ̀lé ìjọ mùsùlùmí Ahmadiyya ni, báwo ló ṣe máa wá rí wípé màá wá máa yá ìjọ lówó? Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n kọ ṣẹ́ẹ̀kì owó náà tí wọ́n sì fi lé ìjọ lọ́wọ́, tí wọ́n sì sọ fún wọn wípé àwọn ò yá wọn lówó, àwọn fún ìjọ ni, àti wípé wọn kò gbọdọ̀ sọ fún ẹnikẹ́ni àyàfi khalifa àsìkò nìkan. Ìmísí Imam Adnan alayhi salatu wassalam wípé àwọn ọmọ lẹ́yìn mi máa ní ẹwà kan èyí tí ó ní ṣe pẹ̀lú ìmọ̀ àti ọgbọ́n tí ó tayọ ti gbogbo ẹ̀dá, àti wípé pẹ̀lú ìmọ́lẹ̀ òdodo tí wọ́n ní, ẹ̀rí wọn a sì máa pa ọ̀tá lẹ́nu mọ́. Hazrat Khalifatu Masih Ar-Rabi wọ́n ṣàlàyé lórí ọ̀rọ̀ yìí, ìyẹn ìmísí yìí, wípé àmúṣe ọ̀rọ̀ yìí ó ṣẹ lórí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ṣùgbọ́n lórí Chaudhry Zafarullah Khan Sahib radiyallahu anhu gangan òun náà ni ó ti gbé yọjù pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ orí ọ̀fẹ́ tí a ò lè ṣàlàyé tán. Fún ìdí èyí ìtàn ìgbésí ayé Chaudhry Sahib wọ́n dà gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ ìtọ́sọ́nà fún wa láti tọ̀ ni. Ẹnìkejì Hazrat Nawab Mubaarakah Begum Sahiba radiyallahu anha, àbí wọn ní ọjọ́ kejì oṣù kẹta ọdún 1897. Nígbàtí àsìkò ìbí wọn tó, Imam Adnan alayhi salatu wassalam wọ́n gba ìmísí kan wípé ayad rozeke mustaqli shud, wípé àsìkò ìbí ọmọ náà ti dé tán o. Lẹ́yìn ẹ̀ Ọlọ́run ọba ó tún fún wọn ní ìmísí mi wípé tanasha'u fil hulliyati, wípé títọ́ ọmọ náà á máa wà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹwà ni, tó ń túmọ̀ sí wípé ọmọ náà ò ní ṣòfò ẹ̀mí ní kékeré rárá, àti wípé wọn kò ní wà ní ipò ìṣẹ́. Eléyìí sì jẹyọ lára wọn pẹ̀lú ìmọ̀ òye tí Ọlọ́run bá fún wọn. Kódà wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ka Al-Qur'an gẹ́rẹ́gẹ́ nígbàtí wọ́n pé ọmọ ọdún 5. Hazrat Nawab Mubaarakah Begum Sahiba jẹ́ ọmọbìnrin tó dàgbà jù nínú àwọn ọmọ Imam Adnan alayhi salam, tí wọ́n sì jẹ́ ìyàwó fún Nawab Muhammad Ali Sahib. Ọlọ́run ṣe wọ́n ní olóye tí ó ní àwọn ẹwà tí ó yẹ kí ó jẹyọ lára olùgbàgbọ́ òdodo. Orúkọ wọn sì wà nínú orúkọ lájínà 14 àkọ́kọ́ nínú ìjọ. Wọ́n ní àǹfààní láti jẹ́ sádà lájínà ní ìlú Lahore láti ọdún 1958 sí 1968 tí wọ́n sì fakọyọ lásìkò wọn. Wọ́n jẹ́ ẹni tó máa ń ṣe àpọ́nlé ìyẹn àwọn ẹni tí wọ́n fi ẹ̀mí ara wọn jìn, tí a mọ̀ sí wákìfù zindagi, tí wọ́n sì máa rọ àwọn èèyàn láti gba àwọn ọmọ wọn ní ìmọ̀ràn láti di wákìfù zindagi. Ẹ̀yin èèyàn mi, Hazrat Nawab Mubaarakah Begum Sahiba wọn ò kí ń gbẹ̀yìn rárá nínú ìnáwó lójú ọ̀nà ti Ọlọ́run ọba. Àti ẹgbà ara ni, owó àti dúkìá ẹni, òun náà ni wọ́n máa fi ń jìn fún Ọlọ́run. Nípa Baisti Makbara, ìyẹn ìtẹ́ òkú alápọ̀nlé ni, bó ti ẹ̀ jẹ́ wípé Imam Adnan alayhi salam ti fún àwọn ìyàwó àti àwọn ọmọ wọn ní ìyọ̀ǹda láti sun ibẹ̀ nígbàtí wọ́n bá jáde láyé. Wọ́n fún wọn ní ìyọ̀ǹda wípé wọn ò ní àǹfààní láti kópa àbí pé kí wọ́n má kópa rárá nínú ètò ẹ̀dá wàsíyà náà, ṣùgbọ́n pẹ̀lú ìyọ̀ǹda yìí Hazrat Nawab Mubaarakah Begum Sahiba òye san wàsíyà wọn títí wọ́n fi jẹ́ pé Ọlọ́run ọba. Bó ti ẹ̀ jẹ́ wípé wọn ò kí ń ṣe ọlọ́rọ̀ jaburata, ṣùgbọ́n síbẹ̀ gbogbo nǹkan tí wọ́n ní òun náà ni wọ́n fi sin Ọlọ́run ọba, tí wọ́n sì máa ń sọ wípé alákìrámẹ̀ denese malgatani batahe, nínú lójú ọ̀nà Ọlọ́run ọba. Òkú ní kí owó náà fẹ́ rí, kò ní kówó tán àyàfi kówó náà wulẹ̀ pọ̀ sí ni. Ní àsìkò kan
tíjọmọ́ nílò owó wọ́n ta àwọn nǹkan ní wọn tí wọ́n sì máa sọ wípé gbogbo nǹkan táwọn ní tí Ọlọ́run ọba ní. Eléyìí tí ó ṣe àfihàn akọ́mọ̀nà ọ̀rọ̀ Imam Mahdi alayhi salatu wasalam kan wípé ham alákíràmẹ̀ sabkuch kurban kardenge, wípé àwa ìjọ yìí àwa ṣetán láti fi gbogbo ọ̀rọ̀ wa jìn fún Ọlọ́run ọba nìkan ṣoṣo. Àwọn wọ̀nyí àwọn ni àwọn àpẹẹrẹ alálùbáríkà àti àpẹẹrẹ rere tí wọ́n fi lélẹ̀ fún wa láti tẹ̀lé kí a bá lè di ẹni alápọ̀nlé èyí tí Ọlọ́run ọba tí ó nífẹ̀ẹ́ sí. Kí Ọlọ́run ọba kó ràn wá lọ́wọ́. Jazakumullahu khairan.